tó àkójúmọ́ ṣe dáadáa la jí. Ojúmọ́ ire, ojúmọ́ aláyọ̀ báyìí ni ó máa mú ẹ̀yin àti èmi. Orúkọ tèmi ò yí padà, èmi ọmọ yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Adéníjì Yétúndé Olúwaṣeun. Mo tún ti dé láàárọ̀ yìí lórí ètò wa, ètò lówe látọwọ́ Àṣàbí Àrà. Èmi tí wọ́n l'Àṣàbí ikọ̀ ọmọ baálẹ̀ tó jọ̀jọ̀gbọ́n. Ọ̀jọ̀gbọ́n là ń pè lágbà oyè. Bẹ́ẹ̀ ni, lórí òwe tòní, òwe kan péré ni mo mú wá fún yín lówùúrọ̀ tòní. Èyí tó sọ wípé ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ wò níbẹ̀. Fún àpẹẹrẹ, ní ayé àtijọ́, tẹ́ni méjì bá ń jà, táwọn àgbààgbà ìlú tó fẹ́ lọ bá wọn parí ìjà, tó bá wá débẹ̀ tán, tó yẹ pé àwọn méjì ti dọ̀rẹ́, lẹ́fun mọ́ wulẹ̀ sọ wípé ohun tá a fẹ́ ṣe ó ti ṣeé ṣe. Ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ wò níbẹ̀. Òun ló ṣe máa ń lo òwe bẹ́ẹ̀ lásìkò ìgbà náà. Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi, ẹ ká máa gbìyànjú láti lo òwe yìí lóòrèkóòrè. Ìyà tó kọ sí mi, òun kọ́ ló kọ sẹ́yìn. Onírúurú ọ̀nà la lè gbà láti lo òwe yìí nígbà tó bá wù wá àti ìgbà tó bá rọrùn fún wa. Tí ètò máa pàdé yín lọ́sẹ̀ tó ń bọ̀.